bebe jo bi mo se fe niyen yen lori fakojaye television mo fe be jo bi mo se fe niyen e so fun mi bawo le se fe si o mo fe be so ba e lara mu mo fe be ye emi gangan ni omo yin ton so igba yi lola oluwa fe mu progress let's go there igba yi ola oluwa fe mu progress Oh, baba nadura oke lulu fun wa o awa ti e fe jo ye ibo la wa awa ni ifakojaye tv ti o get e bo se lo yen ma sule e je ka pade ni super 7 pelu program concert to wo lo na yin ma sule wo to wa nile tete jade wa bo se lo a so lo nipa originality gangan bo se lo sese owo titi e gangan we are talking about super 7 movement àwọn tó lè ṣe lọ́wọ́ nìyẹn wá gbogbo ṣe ń lọ ní on the 29th of march next month ní ọ̀rẹ́ ẹ̀gún 59 ọmọ máa bọ̀ másùlè tó bá ti débẹ̀ wọ́ṣà ti gbé sókè jẹ́ bóyé wọn másùlè lẹ́sùn lè súnmọ́ sẹ́wọ̀n ló lè ṣe alright love you there. ẹ sọ fún mi báwo lẹ ṣe fẹ sí o mo fẹ bẹẹ ṣó bá ẹ lára mu mo fẹ bẹẹ.